Iyaniwura ọdún rẹ̀ lídé. Iyaniwura ọdún rẹ̀ lídé. Wọ́n lọ ní kan lọ́rùn fẹ́ ògòdè ṣe lógo. Ojú rere lẹ́dùnmọ́re àgbọ̀nrẹ́ òye. Iyaniwura ọdún rẹ̀ lídé. Iyaniwura ọdún rẹ̀ lídé. Wọ́n lọ ní kan lọ́rùn fẹ́ ògòdè ṣe lógo. Ojú rere lẹ́dùnmọ́re àgbọ̀nrẹ́ òye. Mi kọ́ ọkàn méjì sí mi níyè sí mi ọmọ ọ̀rọ̀ lẹ́kìtì. Òpin ire lòpin ra. Ọlọ́run ọba lèèyàn ó fẹ́ òkọ́kọ́ bí re sí ọ. Kàwé wá ẹ̀kọ́ wọn. Kọ́ ọ ní gbogbo òjì ọdún nínú ayé. Mi ẹ̀ mọ̀ tán ṣe wà sáyé ìṣirò mọ́dé o. Mélòó mélòó òjò kan ti rọ̀ kálẹ̀ ti múmu. Àkàrìmọ́yé ùjìlì ti jà kọ́ lọ́rùn ọba àmọ̀jẹ́ dominú ẹ̀gbọ́n rẹ̀ nu. Ọlá àbídé o. Iyaniwura ọdún rẹ̀ lídé. Iyaniwura ọdún rẹ̀ lídé. Wọ́n lọ ní kan lọ́rùn fẹ́ ògòdè ṣe lógo. Ojú rere lẹ́dùnmọ́re àgbọ̀nrẹ́ òye. Wẹ́ amọ́dún èyí ṣàṣemọ́ ọ̀yà Ogundare o. Wẹ́ amọ́dún èyí ṣàṣemọ́. Àmọ́ pàwùkọ̀ Amẹ́ríkì débi o. Wẹ́ amọ́dún èyí ṣàṣemọ́. Wẹ́ kan amá ìtàn ló gbà. Wẹ́ amọ́dún èyí ṣàṣemọ́. Wẹ́ amọ́ ọ̀nàjà wàràwàrà o. Wẹ́ amọ́dún èyí ṣàṣemọ́. Wẹ́ amọ́dún èyí ṣàṣemọ́. Ọlámídé o jàre. Wẹ́ amọ́dún èyí ṣàṣemọ́. Ìpanumọ́ kí mi yẹ kó lórí ire kó lòdì. Ṣẹ̀kẹ̀rẹ̀ límẹ̀ ẹ̀yà ibi ire ni mo ti yọjú ní tèmi. Mi kí nǹkan kó lànà kí n jẹ́ mi kọ́ láàbídé o. Iyaniwura Ọlábídé ọ̀yà Ògúndàrè o. Òní ìjọ kẹtàlá oṣù kẹfà ọdún 2024 ìlípógójì ọdún géré. Kàn án bí o súlé ayé o. Ọlísàmù igi mọ́pẹ́ akọ lọ́rùn ọba torí ṣó ṣeun. Ìhà àánú rẹ̀ ìṣe líro títí ayé o. Ọdẹ tẹ̀sán síwájú. Ìlàrin kan ìṣe kọ́ ọlọ́run kọ́lé o. Ìṣe lọ ní kẹ̀ ikọ̀ ìṣe ṣá. Ìlàrí ìṣe kọ́ ọlọ́run kù lúmọ́. Ìṣe lọ lọ́dẹ kan dárùn ìmójú o. Ọlámídé mi kọ̀ọ̀kan méjì sí mi bíyè sí mi wọ́n lílò ní. Ọmọ afẹ́ni ilé rẹ̀ kan jìnnà má bá ọ délé o. Mi mẹ́kàn ṣàgédé gbéra mi aṣọ òrérédé. Ẹ̀gbọ́n rẹ̀ líké sí mi. Ọ̀làdàpọ̀ ọmọ afẹ́ni. Ike mi yá káàbù. Ìhàbù ayẹyẹ o. Ojú rí mọ́ni ojú rí lẹ́yìn ọ́ni. Ikọ́ ti sùn ọ̀ nínú ẹbí lísùn ọ̀ láwùjọ. Ní aṣọ ìrẹ́ wọn kan àfàyà Iyaniwura kó lò ní. Wúrewúre náà ń sọ̀rọ̀ ìtàrẹ́. Mi rẹ̀ náà kàn mí àpè rírẹ̀ ò nínú ayé. Wẹ́bẹ̀ kan abọ́n pẹ̀rẹ̀ kẹ́múyà o. Ìyẹn òbí yẹ rẹ̀ ṣú kémi àkìyọ́ lígbèjégbèjọ́. Ọláyẹmí Ọládàpọ̀ àti Babájídé. Àwọn òbí yẹ mọ̀ lálá ló gbẹ̀ òbí yẹ lálá. Àdúmọ̀ àdán o. Ọmọ kan gbéra lálẹ́ káàjọ yádélé. Òyìn-Èkìtì náà bí ọbí bàbá rẹ̀. Bí ṣe ni máa kì í ọ̀rẹ́lẹ̀ o. Òun ọlọ́mọ ẹ̀ṣọ́ àrùn tàyè.
òkè ń bá sùn o ọmọ ẹ̀ṣọ́ ọ̀run ta mẹ́rù wẹ́sẹ̀ ìyín lọ́mọ olóṣè méjì takọ́sábó ó ṣe kó gbérí aláwọ̀ gógùn gógóró ó gbérí olóyìn àpò rẹ̀kẹ̀ mọ́lẹ̀ o ikú máa gùn bí ọlú àwọn lọ ìyín lọ́mọ aṣọ́rò gógì gírígírí bọ́jà o àlejò kan bá kàn tí alẹ́rìn ló gbé ọ̀pá òòrìn àsìkò lérìn ká bọ́ra sílẹ̀ ká jígí ìyín lọ́mọ aṣọ́rò dé èrò ìgèdè yá o èrò ìgèdè ò tí ojúmọ́ bí ojúmọ́ gbèrètè. Iyaniwura mi kọ́ ọkàn mọ́kàn síbẹ̀ olórin ni mẹ́ẹ̀ àmẹ́kàn ti lọ adó ìyókù láàrin síyìn káàdó bá yókù láàrin síyìn ẹ̀tún pàṣálà ládó gbìyànjú o ọmọ ajísùn hàn ajíire ni ajínigbá kẹsẹ̀ dára bí èébì o ọmọ alágbàlá adéwúre aṣọ àrìṣà òkè jẹ́mìlà kébí àríwí ìtòlúlé ọlábídé mi kankan làkàn ìrírí ìtòlúlé ayọ̀ ọ̀làdín mi tẹ́rẹ̀ iṣẹ́ àkànyọ̀ ọ̀làdín mi tẹ́rẹ̀ o òun ọlọ́mọ aláàgọ́ àjílù gbìrì gbìrì ọmọ apàgbò ṣọ̀ṣẹ̀ mi màlúù ṣọdún ìgbàgbọ́ òun ọlọ́mọ alébàtàkè hírò kálọ̀ kábọ̀ olùgbìmọ̀ ọ̀rùn sí ọ̀rọ̀ ọmọ alébàtàkè hírò kálọ̀ kábọ̀ olùgbìmọ̀ ọ̀rùn sí mi olùgbàgbọ́ ọmọ akáṣọ sọ̀rùn mi gbà gbọ́rẹ́ ni nàmẹ̀ yìí kì í lulẹ̀ rí ọ̀yà Ògúndáré bí kébì sí ìyá lọ màá bá ọ̀yà lulẹ̀ ọkọ rẹ̀ ẹ̀mùrẹ́wulẹ̀ ẹ̀wà náà ti bá dé orí rẹ̀ ẹ̀mùrẹ́wulẹ̀ ẹ̀wà ẹ̀sán níṣẹ̀wà ìyẹ́mùrẹ́ kàbíwẹ́ kan mọ̀ ṣúkàn ṣẹ̀wà yẹ́mùrẹ́ iwájú náà ìyá bá ìyá lọ́mọ afiṣu fọ́lọ́ọ̀rẹ́ ẹlẹ́mùrẹ́ ìjà parí uṣu ẹ̀ ìjà ìbọ̀lọ̀ lọ́hùn kírẹ̀ àyírí uṣu nìkan mú kọ́mọ ẹlẹ́mùrẹ́ jẹ́ ẹlẹ́mùrẹ́ ìjà lókè o ẹ̀mùrẹ́ lulẹ̀ uṣu náà mọ̀mọ́ mẹ́ òrà yúbẹ̀ oríkù uṣu mọ́ bá a sàtara ulé uṣu ulé gàrí kọjú mu tẹ̀ ẹ bá o wọ́n ti sọdún èyí òwòdè aṣọ mọ́dún èlò aṣọ ọ̀pọ̀lọpọ̀ nínú àlàáfíà pípé nínú ìrèkété kọyé àmẹ́ àpò ọ̀dá torí àgbàrá mi ìfọ́kòtò dídùn ìlà ìbálẹ̀ olóyìn wẹ́mẹ̀ abọ́ ọ̀mù ìkorò láyé wẹ́ abọ́ ọ̀kẹ́ oníṣòro Iyaniwura ọlábídé ọmọ afẹ́ni ọ̀yà Ògúndáré.